so ke de bi o ta ro pe mi o le de oba alade mo ti ke pe mi la de raja de o to ni ka pe wa de mi so ke de bi o ta ro pe mi o le de oba alade mo ti ke pe mi la de raja de o to ni ka pe wa de. Salam alaikum gbogbo lelaki mo ti de omo ologo te ti reti pe ko de idirisu omo alahila igborinde eyin yato ki ma isori mo gbo mo de ka ma forogun ba se gborinde lagbode lemi soke de bi o ta ro pe mi o le de oba alade mo ti ke pe de mi la de oja de o to ni ka pe pe wa de gbogbo olulufe to n gboro wa ni dede oke oke lola anabi mi tefe de ibi giga to wa lokan yin tefe de lola olohun lola anabi mi le ma de lemi soke de bi o ta ro pe mi o le de oba alade mo ti ke pe de mi la de oja de o to ni ka pe pe wa de. Olore mi to lo n bo wa je ko de o olore mi to lo n bo wa je ko de ba ti de alaje o le ba mi gbore de otun ore tawon bi mi reti ko de emi gigun pelu alafia je ko de emi so ke de bi o ta ro pe mi o le de oba alade mo ti ke pe de mi la de oja de o to ni ka pe pe wa de oba ya rabbi fun mi ni temi mo fe ni o allah Oba ya Rabbi fun mi ni temi mo fe ni owo nla sohun lohun mi pe kini ile nla pelu moto nla taye ni anile nla pelu moto nla taye ni fun wa lomo eni to ti bi to ma se ku baye bere ta lo lohun mi ma ni wo ni lemi soke de bi o ta ro pe mi o le de oba alade mo ti ke pe de mi la de oja de o to ni ka pe pe wa de. Ẹ ti gba to n bẹ lọ́hùn mi kó tó lé ní tówó bá dé má ṣe gbé raga pé wọ́n ti ní kò sì rántí ẹni tí kò ní kó fún wọn ní. Ẹ ti gba to n bẹ lọ́hùn mi kó tó lé ní. Lẹ́mi sókè de bí o ta ro pé mi ò lè dé oba alade mo ti ke pe de mi la de oja de o to ni ka pe pe wa de. Tewe tagba o lo bade wa de lajo mani tewe tagba o lo bade wa lajo mani orere alubarika taye ni base sise kamare je karoni kọlọ wọla lilọ bibo wa mo jale ni lọla anabi baba fatima ajọmani. Lẹ́mi sókè de bi o ta ro pe mi o le de oba alade mo ti ke pe de mi la de oja de o to ni ka pe
ope ti wa o ye ka le da adu lowo olulufe to nfe ta wa eyan re mo zumura gbogbo ke wo wa adupe baba adegboye gbogbo ke wo wa eyan re je wo to iru nuru zamani wa adupe je wo ze ni uba sisi mi eyan re je wo ramani aro olumi adupe baba ni fa baba ni fune eyan re olohun ko mi la je ka bilahi mi adupe je wo soli hu ke o ye mi baba eyan re imama abas gbogbo iseyin mi adupe je wo mo jidi aye toro mi eyan re baba oloyin baba mi agba adupe baba mufti gbogbo sumura eyan re Faziru Abdullahi mi mo dupe se o Amadu Ali Kojuri eyan re o ni gogo se o Abete adupe Salama Hakika omo tayepan eyan re Tani Dobari omo gbomoso adupe Ogunleke Anthony mi eyan re Honorable Commissioner mi adupe Faziru Dauda Ashishu mi eyan re alobo musiba wo mi adupe Honorable Shina Khalid mi eyan re Honorable Akolade Yekene mi adupe Barista Balaji Ladi Igbolu eyan re Babalowo Nle Alatunse mi mo dupe Ayopo Brady ni Seyin mi eyan re Success Point Studio ni Baden ni adupe Olomi no wa no tin fawo